kasanshi idaka gansi ya kasanshi ore oni abuko lo pe awon pe ka awon abahun jiyan gbe e mo ki bo da bu yen ni pe abu yen mo wa ni se to ba ri so da mo lohun da mo mo la bu yen e ba bere pe awon ibi ton ti mu yen owo lo ni kon wa gba bi kilo ni ba ko salaye bo se mu won kunje akawo kudi won ni aka ka ma ka eh haka son ka ti akawo kudi dawa million only 4 million 4 million okay me aka kawo. E ku dede wo yi gbogbo eyan lolufe ikanni Yoruba Broadcasting Network. Ni ibikibi te ba ti wa lagbaye ikanni ta wa yi Yoruba Broadcasting Network lo mu iroyin yaju yaju ti awon kan ma pe ni ajabale iroyin bo se njabale lori ope la ni kan wa sin leti ke se le ma wo ni kanni na ni fun yin te ti darapo mu atele eyan se darapo ke te subscribe button ke le ma ri wa lore kore ti awon iroyin wa to ba ti wa soju iroyin Olumoya wa bajige lo mu ron yin leyi bi aserigba ni kanni Yoruba Broadcasting Network lakoko ta wa yi iko eleto abo ta mo si so se ni ipinle Ogun ni won ti ra o to awon afrasi ajinigbe meji ti won si dola eni ti won jigbe ni ipinle Ogun won ni latari ipe pajawuri kan ti ile ise ati iko eleto abo ta mo si so se ko patrol team ni ana ti won gba ni onje kodimo pe awon darandaran ti won lo ti oju ona kan ni agbegbe Olorun da lukosi iro ni abe ijoba ibile owodi egba nibe ni awon nilabi yi ni won ti lo sise bi na ti won si gbe enikan ti won poruko re ni oseni ni nkan bi ago mewa le ni won ni awon woyi won se ti won si ja malu gba owo eni na bi o se to awon iko so se lowo en to je apase iko na ni ipolo Ogun apase dokita soji gansalo nino ate jade kan ti won fi lede lati owo en to je alukoro ati olugbon safefe siguro fun ile ise sose maruf yusuf lo n je ko ni mo pe awon ajinigbe na ni won gba owo lowo eni ti won jigbe to je pe egberun na adoje to lo imo pe ni 130,000 ni won gba lowo eni ti won jigbe na pelu okada ati awon iwe oko hun gansalo tun je ko di mo pe latari pe bi won se bo soju ona ni awon afrasi ajinigbe na ni won ti bere lati gba million 4 owo idasile lowo awon molebi oseni e ti won jigbe gansalo je ko di mo pe awon molebi na ti setan lati san owo itusile fun eni won tun be lagulo awon ajinigbe ti won mo pe owo palamba won ma segi sugbon iko so se ti won bo soju se ni waran sesa ni won ra oto awon afrasi ajinigbe meji nibi ti awon tuku ti na papa bora bo zile je pe won wo gbogbo won ye ona wo lati gbo bi ti won sa pamo si gasalo won je ko di mo pe awon afrasi ajinigbe meji ohun Muhammad Lawale ti won pe ni omo Ogun odun ohun lo wa lati agbegbe ti won pe ni Saragi area ni karaoke bakan na afrasi keji ni won poruko re ni Sharafa Asimiu to njo modun 25 lati oke aje ni Ibadan to je olugbe ile kan ti won pe ni Amusa Yusuf Gonzalo ti won je ko ni mo pe gbogbo awon afrasi ohun ni won ti foro wa lenu wo to won si ti dola emi eni ti won jigbe na iyen Oseni to won si ko won lo si ile ise olopa to wa ni ilu Iro ni oroyin yi to jade ati en tun ni ati jade lati owo en tun jo oga agba fun iroyin ati polongo fun ile ise so se ni ipinle Ogun Maruf Yusuf e wo awa la koko jayin si bi owo so se bo se dola emi eni ti won jigbe ati awon afrasi meji ti won je ajinigbe ni ipinle Ogun e ma tun ko wo o le sa lo Borisoke e ba so pe ko Borisoke Borisoke e tu wa tu wa tu Borisoke o le le fe gba le nkan fo le ko ko madam wo e tu tu kini e ko duro ti o iko lara won wo te sa ida e ba je ka fi le ba wo te sa ida ki loruko e wo me so le ma ja tu ki loruko e ana maka magana e ban jo na are ba ana maka magana Ahmadu Amadu onoruko awon Amadu abi oya
e ma ba bi lo re pe ba ona se mu una wa ni mu bi er ni o la won marun o marun ni kini marun la won ise ki la nse ise ki lo se ai ki mu me ku ke yi woni ni e kira me ti mu go ai dauka woni kuma ni ba ai ki na bane yanzu ya kira ni ko da ka wani rawure lunun bi er ni oni eni kan lo pe awon bi pe ka won wa ba hun ji ni obi wai kiranku wani da aka ce mu abule shi wannan uga wanda an ka dauka ya ce ya san shi abune ya kiranku eh tace ka zo ka dauka mutane ce yanzu na waye abu nan ne san shi nan gari nan ne san shi abu ka san shi eh da ka gansu ya ka san shi ore oni abu ko lo pe awon pe ka won ba hun jiyan gbe e mo ki mo da buye wa bi pe abu yen mo wa ni se to ba ri so da mo lohun da mo mo la buye e ba bere pe awon ibi to tin mu yen owo lo ni kon wa gba bi kin lo ni ba ko salaye bo se mu won kunta akawo kudi wuri na aka ka maka eh haka son ka ce akawo kudi dan wa million kudi son ka ce oni 4 million la won 4 million la ni kon mu wa okay ne aka kawo muku e ka fo ile ja ka fi ka ni ba ni ne eso ba sunat ta wadanda an ka bi suna ta an bi su ba sani ba an kama ba kama ba ku mutanen ku ba mutanen mu sun bi su sun bi su eh sun bi wa sun bi wadancan sauran jama'a na can biye ina suke suna can biye da wadancan mutum biyar mutum hudu ni annabi eh mutum hudu na can an bi aka mu awon otu ni lo ka awon da go ba ni ko wa bi okay e ba se kilo sala e fun le kan o lo ka awon merin o lo awon merin yen sa lo so ngudu ko eh suna ta an bi ba sani ba kama ba kama duk ba sani ba sai sun dawo ai ko so sunan suduka eh o ya kada mana sunan su kada si muhammadu aka ce mai oni e kurere e mo gbo bo ba se lo the Connie Yoruba Broadcasting Network. Emma Ikuro, a Connie, Nani Kemabo, Lori Kore, Luma Abajigin, Luma City Boy, Lakota Wai. Yoruba, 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 Yoruba. Broadcasting. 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 Network. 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 Níbi tí wọ́n ti ń gbé tó àtàtà sáfẹ́fẹ́. Kẹ máa wo ọgbọ́n ìmọ̀ àtòye. Ẹ máa yí kú ọ̀ níbẹ̀ o. Ó pọ̀ jù. Ilé-iṣẹ́ tó ṣe pàtàkì. Ó dùn jù. Yorùbá Broadcasting Network. Fún ìdìdì àṣà Yorùbá.